tí n bá máa lóyún mẹ́ta ló wù mí kí n bí lẹ́ǹkan. Mélòó? Mẹ́ta. You must be out of your damn mind. It's really stuffing, please. Ta ló gbé poison wá sí bẹ́ẹ̀ ni? Ta ló ti ọmọ obìnrin wọnú mọ́tò wá sí bí mo sọ? Adigunjalè ni mí, ó kù ṣẹ́jú mẹ́wàá fún mi kí n fi jalè. Dókítà kan lè gbé mi. Ẹ̀rí orí gidi tẹ́nu! Ìwà gbùrùgbùrù nílẹ̀ ní tẹ́jú. Tá a bá wá rí ẹnikẹ́ni, àbẹ́ èèyàn kankan tó lé tó rí mú, ọfẹ́ pa ó rí pa. Wáyẹ̀! Ṣùgbọ́n jáde wọlé ṣùgbọ́n ṣẹ́rá wọn, mo mọ̀ wọn. Ṣé sùúrù wọ́n tó ṣoríire fún ọmọ bàbá mi lẹ́nu ṣé sùúrù. Ìyá mi yé ẹgbẹ́ èèyàn o, bàbá ni máa ń rújú. You are fucking bastard. Ọ̀rọ̀ mi. Yèmí!